About no I want bell. I won't let Sarah. Daku choro baba wa ye. Eni ajo awa edara ye. O adawa re o. Ọlọ́run dákun má jẹ́ pòfo. Sọ pé mi ò ní pòfo láyé. Awole níwájú rẹ̀ dákun bàbá. Para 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 para. Bàbá mo dé o, mo wá gba ìrètí mi. Olúwa, ìwọ ni ire ń bẹ lọ́wọ́ ẹ̀, fi ìrètí mi fún mi lónìí tẹ́wọ́ ẹ̀. Gbàdúrà fún mi, má jẹ́ kí n lá lọ sọ. Gbà tí mo ṣìnà ìwọ̀n lò fọ́nà mi. Bàbá gbọ́ àdúrà mi. Olúwa lọ́jọ́ òní jẹ́ ìrànú gbà. Ṣàánú fún mi. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Gbọ́ àdúrà mi o, Olúwa. Ṣàánú fún mi o. Gbọ́ àdúrà mi. Elétí gbóǹgbà ròyé. Ràn mí lọ́wọ́, ó bàbá. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Oníṣègùn làwa nìyí. Jésù àbánidárò. Ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá pariwo. Àgbọ̀ òun ti Jésù. Ìró dídùn lórí Séra. Òrùka dídùn ní àwọn. Orita dojú lani. Jésù. Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi àti ẹ lónìí. Oníwòsàn òde ọ̀run ó wo èmi àti ẹ̀sìn látòrí dé àtẹlẹsẹ̀. Gbogbo tó ti bàjẹ́ nínú ayé wa, agbára ìwà láyé Ọlọ́run tún ṣe. Ó ní nípa ọ̀nà òun la mú wa lára dá. Gbogbo èdè ọjọ́ pípẹ́ ó já nínú ayé mi àti ẹ lónìí. Gbogbo ogun ọjọ́ pípẹ́ ó di ṣíṣẹ́ wọlẹ̀. Ibo lọ́dẹ èmi àti ẹ mọ̀. Agbára ìwà láyé Ọlọ́run ó tú wa sílẹ̀. Akọ́pẹ́ ẹni tí ọmọ bá sọ di òmìnira, ó di òmìnira nítòótọ́. Láti òní lọ èmi àti ẹ á di òmìnira lọ́wọ́ ogun ẹ̀ṣẹ̀, lọ́wọ́ ogun ayé, lọ́wọ́ ogun ẹlẹ́yẹ, lọ́wọ́ ogun oṣó, lọ́wọ́ ogun àjẹ́, lọ́wọ́ ogun lẹ́bọ̀lógún, lọ́wọ́ ogun èmèrè, lọ́wọ́ ogun amọ́niṣẹ́ni, lọ́wọ́ ogun àfàìmọ́niṣẹ́ni, lọ́wọ́ ogun aṣẹ́ntọ́ba dàrò, lọ́wọ́ ogun tá a bí wálé lọ́wọ́ ogun inú ẹ̀jẹ̀, lọ́wọ́ ogun alẹ́nimájẹ̀yìn, gbogbo ogun tó takú ti ayé mi àti ẹ tó lóhun ò níbi rè. Agbára ìwà láyé Ọlọ́run ó wó wọn palẹ̀ lónìí ní orúkọ Jésù. Jésù tí ṣe oníṣègùn ńlá ó wọnú ayé mi, ó wọnú ayé rẹ, ó wọnú ayé àwọn ọkọ wa, ó wọnú iṣẹ́ wa, ó wọnú ìgbéyàwó wa, ó wọnú àgọ́ ara wa, ó wọnú iṣan inú egungun látòrí dáṣẹ̀ṣẹ̀, ó wọnú mẹ́ra àtẹ̀jẹ̀ wa, ó tún gbogbo ohun tó ti bàjẹ́ nínú ayé wa ṣe. Látòní lọ ìgbà ọ̀tun bẹ̀rẹ̀ nínú ayé mi àtiwọ́ tó ń gbọ́ mi tó ń wò mí lónìí. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà nítorí pé Jésù ó ti dé sínú ayé mi àti rẹ. Ó ti gbàjọba lọ́wọ́ Sátánì, ó ti gbàjọba lọ́wọ́ alágbára tó fagbára ní wa lára. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà lórúkọ Jésù. Àmín.